ọmọ ẹlẹ́rìn o ọmọ ẹlẹ́rìn o ọmọ ẹlẹ́rìn o ìmọ̀dú ọmọ ẹlẹ́rìn o ẹ̀yinjú ẹlẹ́rìn lọ́kọ mi ẹlẹ́rìn lónìí mi Délé Solú ọmọ eléwéré tí jẹ́ládọ́gba ọmọ ọgbọ́n ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ò jọ́bọ̀ ọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́nìkan gbà lórí asán òun ní jálé ìmọ̀ràn tá a bá jìjọba dídán ní iná bí orí oko Délé Solú ọmọ alókó tòun ti wo lábẹ́ àsọba mi ọmọ abàtọ̀mú yẹrí lẹ́sẹ̀ méjèèjì ẹni ìmọ̀dún bá fòókó kan tí ò bá lóyún ọmọ tánú wọn ni Délé Solú wá fòókó kan mi ọmọkùnrin mi ẹni ìmọ̀dún bá ta lọ́fà tí ò bá kú kó tó dojú ọdún amóríwọ́wé lọ bí iṣu ìmọ̀dún mọ́ ta ní lọ́fà ojàre ọ̀rẹ́ rẹ̀ ò ṣe nà mọ́ ìmọ̀dún ẹlẹ́rìn mọ́sà ti jọ ọ̀dọ́ ogun làtọ̀ èèyàn àtọ̀ sí lábẹ́ ọkùnrin.